ṣe ni kó máa gbàdúrà pé kókó lọ́wọ́ má jẹ́ kí wọ́n ṣí ìyàwó fẹ́. Ọlọ́run tó yẹ kó jẹ́ wèrè ọkọ ló máa dá sí mi lágbàdé lẹ́yìn ọ̀dà o. ẹja bí báwo tí mo bá lè jà ní ọmọ jẹ́ kó yẹ pé ìkẹrẹ máa gbọ́ ẹ̀dá mi nínú odò tó fẹ́ gbọ́ omi ló wà lẹ́yìn ẹja tẹ́ja fi ń ṣe fáàrí gbogbo wèrè yẹn kò lè wọ́n lẹ́nu. ìrírí nìkan ló wúlò nínú àná tó ti kọjá lọ fún èèyàn tí ó bá wá ní èrò rere nípa ọ̀la tó ń bọ̀ ìrírí àná a máa já sásán fún wọn. ifá yìí ní lọ sọ fún ìyàwó ẹ̀ wípé ọkọ àkọ́fẹ́ rẹ̀ àtòun kẹjọ wájú. mi ò ní lọ́lé babaláwo abilé oníṣègùn kankan. wọ́n sọ ju wá lọ ọ̀rọ̀ kó sàn lára ọmọ ìyá àjẹ wọn níṣẹ́ ló tún peléke sí i. kí lè rè yín tíyàwó mi bá kókó òde tó gba tiẹ̀ lọ àwọn ọmọ tó jẹ́ pé ó gún owó náà ń ṣe tó ń pè yẹn yahoo plus wọ́n máa lù ẹ́ tó má dẹ̀ padà lù ẹ́ wàá gbẹ kúrẹ́ àbí kó máa ṣèdè tó máa fi kú dànù. ṣó lè dá jẹ tán ni ṣó lè jẹ mí tán ni ṣó lè jẹ mí tán ni. ẹni tẹ́ ẹ ṣẹ̀ tọkọ̀ tí ọ̀dáríjì yìí òun ló yé sọ̀rọ̀ yìí. adémídé ló ṣẹ̀yìn adémídé ló ṣẹ̀yìn. lẹ́nu kan máa rò kúrò mi gbogbo tó bá rò kúrò mi kó máa nìṣó lọ́rùn mi. ṣọkùnrin ni wọ yìí òun ka ẹran sínú pọ́ọ̀tì fún ìyàwó ẹ. ìyàwó yìí lose pregnancy. You killed my daughter with your incompetence and carelessness, and you are here sympathizing with me. ó serious ọkùnrin tó jẹ́ pé tán bá fẹ́ nǹkan wọn máa sáré tẹ̀lé ẹ ṣùlọ́ṣùlọ́ ni tán bá rí nǹkan tán wá tán. tá bá pọ́ ọdún méje ikú ni. èmi ni màá pa ẹ́ fúnra mi màá jẹ́ kí ọ̀rọ̀ ọjọ́ wedding yẹn kó ṣẹ̀ṣẹ̀ ṣe báyìí till death do us part death yẹn màá pa ẹ́. tọ́lọ́run bá sọ pé ọmọ ọ̀dọ́ mi ìwọ sílẹ̀kùn èmi fẹ́ wọlé àdámọ́lọ́run ló ń pè bàbá kò sáyẹn bí báyìí. Irọ́ pa ọ̀pọ̀ ọ̀gbìn bá lọ káfílájà lọ́wọ́ ọ̀rọ̀ tí ò ní lè wọ́ ni. olóyè burúkú lọkọ ẹ. ọ̀rọ̀ má sọ ògbẹ mo bá sọ pé bí a ṣe wo ló ta sí ìwọ yìí. DJ Dimix lọkọ mi ẹni tẹ́ mọ̀ ni. òrùka àgbéyàwó tó ṣiṣẹ́ sí láàfin ṣètùtù lẹ́bọ̀ ọ̀bà fín lẹ́bọ̀ ọ̀dà.